Israel, see, latest car order in the town. Oh, bless you. Ire o. Àìjẹ́ o. O ti dọ́lọ́kọ̀. Ó ti gan lọ́pàá o. Ó ti lówó epo. Àṣà gidi dá. Pàgídí ó bá kàṣẹ o. Bẹ́ẹ̀ni o. Ìgbàgbọ́ ní pàgídí. Bàbá àjọ kan fi kọ́ pé ìwà bẹ̀rẹ̀ kiri àná. Stop of faith. Ó ti lọ jókòó ní níbo. Tó bá bá ga jù báyìí lọ sílẹ̀ kọ́. Ọ̀rọ̀ ilé ìjẹ́ ká. Bàbá a máa yọ lówó rẹ̀. Ọ̀rẹ́ mi kẹ́kọ̀ọ́ yọ owó tiẹ̀. Lọ́lọ́. Ó gbìyànjú. Ó gbìyànjú. Ẹ fún wọn láti ọ̀rọ̀. Ó máa ń dùn wò láti lé. Ẹ̀rí bí a ṣe ń ṣọwọ́ báyìí. Ó yẹ kó o mọ̀, ó yẹ kó o mọ̀. Ṣùgbọ́n bàtí mo dùbò níjọ́ yẹn, mo mọ̀ wípé ó jábọ̀ sí kéèyàn jókòó kó máa wò ó. Inú mi dẹ̀ dùn wípé ìrètò báyìí wà tí ó ń kọ́ wa ní èdè àti àṣà wa. Torí àwọn nǹkan tó kọ́ wa nílé ìwé tẹ́lẹ̀ mi fi orúkọ tó bá jẹ́ pé wọ́n kọ́ wa lédè wa ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó ń rúgbò ló máa ṣe ipò kíní. Ṣùgbọ́n èdè lédè tó fi ń kọ́ wa ló fà nígbà yẹn. Inú mi tó dùn lọ́jọ́ yẹn tẹ́ bá rántí apárí ètò ni mo wá ṣèbéèrè wípé ǹjẹ́ a ní ẹnikẹ́ni tó ti jẹ gbẹ̀lẹ́gbẹ̀ kan ẹ̀wá ni rárá mo wá ní gbogbo ọjọ́ tá a ti rẹ́ni bẹ́ẹ̀ àfún lọ́kọ̀. Inú mi dùn wípé kòkò kì í ṣe lórí ètò inú mi dùn pé lórí ìjókòó báyìí ló ti ṣẹlẹ̀ ṣùgbọ́n ọkọ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan torí ètò yẹn ó sì wà. Thank you.